Àwọn Yorùbá sọ̀rọ̀ wọ́n ní ijó tó bá káni lára lèèyàn máa ń di ìkúùkù jó. Ọ̀rọ̀ kan sì wà tó jẹ́ pé ó ń ká mi lára gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́. Ohun tó dẹ̀ ń ká mi lára jù ni pé èdè Yorùbá ń ṣe báyìí díẹ̀ ó sì ń tán lọ. Nípa wo tiẹ̀ ni oníkálukú tiẹ̀ ń kó láti jẹ́ kí èdè Yorùbá yìí má kú ní àkàtà wa. Ìwọ ń pe Yorùbá ní vernacular nínú ilé rẹ, tí ọmọ àlè Yorùbá ni ìwọ fẹ́ yà ni. Ìwọ tiẹ̀ bá débi pé o sọ ọmọ rẹ lórúkọ Yorùbá mọ́. Àwọn orúkọ tó tiẹ̀ tún wá mọ̀ túmọ̀ rẹ̀ ló ń pọ ọmọ rẹ. Ó ga o. Ṣé báyìí la ṣe máa bá lọ? Ta sì pera wa ní ọmọ Yorùbá pọ́nbélé. Ìwọ tó jẹ́ pé bàbá rẹ pè ọ́ ní ọ̀jẹ̀níyì, o sì kọ̀ jálẹ̀, o ní pé ìwọ o fẹ́ pa èdè Yorùbá run. Ṣùgbọ́n èmi mọ̀ wípé kàkà tí olóńgbò tí ó fi pa odidi ewúrẹ́, gbogbo aráalé ni ó gbọ́. Èmi á pariwo yín sáyé gbọ́. Kẹ́ ẹ lè mọ̀ pé èdè Yorùbá dandan ni ó yẹ kó sì níyì láwùjọ wa. Ẹ jẹ́ kó kúkú máa yé gbogbo wa wípé kò síbi tá a fẹ́ ta èdè Yorùbá sí. Tó o bá ní wòye ṣe Yorùbá ń bẹ́ẹ̀ ni àwọn tán mọ̀tàn rẹ mọ̀ ọmọ Yorùbá ni ọ́. Tó o bá ní pé ọmọ rẹ mọ̀ sọ Yorùbá mọ́, bẹ́ẹ̀ ni àwọn kan wà tí ó fi èdè Yorùbá ta ọmọ rẹ lọ́jọ́ ọ̀la, tí wọ́n ó tà lẹ́rú lọ́jọ́ ọ̀la nítorí kò mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ó tiẹ̀ yé mi, ó jẹ́ kó yé mi dájúdájú pé nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a bí ilẹ̀ Yorùbá káàró òjìrè lọ́wọ́ yìí, wọn ò lè sọ ọjọ́ àìkú, ọjọ́ ajé, ọjọ́ òru, bó lọ́jọ́ kan náà pé àbámẹ́ta, kò sẹ́ni tó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tí àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n gbé èdè lárugẹ tí wọ́n sì ṣoríire nídìí rẹ̀. Ìwọ lọ́mọ rẹ gbọ́dọ̀ sọ òyìnbó ni dandan ńlá, ó gbọ́dọ̀ lọ iléèwé àbí? Bẹ́ẹ̀ ni, yóò lọ iléèwé ọ̀hún. Ọlọ́run sì jẹ́ kó yanjú. Ṣùgbọ́n ìjìyà èdè tó jẹ́ kó ọmọ rẹ̀ ó gbọ́, ìwọ ó máa jẹ́ lọ́jọ́ iwájú torí ó dá mi lójú wípé ọjọ́ kan ń bọ̀ tó ọmọ rẹ̀ ó jìyà èdè Yorùbá tó ní ó mọ̀ sọ̀rọ̀ yẹn mọ́. Èmi kúkú mọ àwọn èèyàn tó jẹ́ pé lóríṣiríṣi tó jẹ́ olórúkọ ńlá nílẹ̀ Yorùbá tó jẹ́ pé èdè Yorùbá ló gbé wọn, ló sọ wọ́n dèèyàn ńlá. Jẹ́ kí n fún ọ ní ìmọ̀ràn kékeré kan. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ ni wípé èmi ò ní kí ọmọ rẹ má gbóyìnbó, èmi ò ní kó má gbọ́ Gẹ̀ẹ́sì dáadáa. Ṣùgbọ́n má jẹ́ kí èdè abínibí ilé rẹ, èdè abínibí ìlú rẹ, èdè abínibí tí wọ́n bí ọ sínú rẹ̀, má jẹ́ kó parun ní àkàtà rẹ. Má jẹ́ kí akitiyan rẹ ó pa èdè Yorùbá run ní agbègbè rẹ, nítorí èdè yìí ni èdè wa. Iṣẹ́ lóògùn ìṣẹ́, làbánú rẹ̀ kàkà kí n jalè, akúkú dẹrú làwọn kan ń sọ. Èdè Yorùbá nìkan lèdè tí mo mọ̀ pé ó ní àṣàmọ̀ nínú, ó ní àkànlò èdè nínú, á lo òwe, á ṣàwàdà nínú ẹ̀. Àwàdà èdè Yorùbá ló ní ẹnà nínú. Kò sí èdè kankan tó ní gbogbo àwọn kátà ń sọ̀rọ̀ rẹ̀ yìí lẹ́yìn èdè Yorùbá nìkan. Èdè tó wá ní ìtò bẹ́yẹn láwùjọ, èdè tó ní ìgbìmọ̀, tó ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ nínú tó bẹ́yẹn ni wọ́n ní pé kọ́mọ rẹ̀ ó mọ̀ gbọ́. Àánú rẹ̀ ò sí mí nítorí pé mo mọ ìjọ kan ń bọ̀ tí èdè Yorùbá yìí ó sì àkóbá fún ọ. Gbogbo ààrẹ tó nu àtàárọ̀ náà ni pé ẹ má jẹ́ kí èdè Yorùbá ó parun ní àkàtà wa nítorí pé èdè Yorùbá ló gbayì jù láwùjọ.